mi wá o JD Farms ló rán mi wá Àgbékẹ́ máa gbọ́ JD Farms ló rán mi wá o JD Farms ló rán mi wá wọ́n pé kó o gbó wọ́n pé kó o tọ́ kó má fọdún èyí ṣàṣemọ́ o JD Farms ló rán mi wá ìbálòdé tòní o Àgbékẹ́ ayọba tí ń ṣọjọ́ òbí lónìí mo ní ògbéra ńlẹ̀ òdìdè òní ní ṣọjọ́ òbí rẹ gẹ́gẹ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ rẹ ló pè mí o wọ́n lónìí ní ṣàyájọ́ tí wọ́n bí ọ sílé ayé o wọ́n ní dákun wọ́n máa bá wọn k'Àgbékẹ́ wọn inú rẹ̀ ó dùn dáadáa ni. Happy birthday to you o Adéọlá màmá rere tí ń ṣọjọ́ òbí lónìí ilé aya Babájídé tí ń ṣọjọ́ òbí lónìí o ayáwó tẹ́lù tí ń ṣọjọ́ òbí lónìí okú ọdún oṣù ìkú àṣeyẹ ilé ló bá wà kó wò dé iyàrá ló bá wà kó wọ̀ dẹ̀dẹ̀ ìkúlé ló bá wà kó wọ̀ kọ́kọ́ ilé àdìfẹ́ akéwì nítorí rẹ̀ ọdọọdún là ń róró gbó Adéọlá máa gbóhùn ẹnu mi ọdọọdún là ń ráhùnsá ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ kórìjọ òpẹ́ láyé ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún mọ́dún bá ti dé oyin mọ́dún tiẹ̀ nínú afárá béèkù ti mọ́dún tiẹ̀ lálárere gẹ́gẹ́ bòtò láti mọ́dún tiẹ̀ nínú àpà ìwọ wá ní sọdún ìbànújẹ́ o ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì máa ṣe ikú ò ní filé rẹ ṣòde àrùn ò ní fi ẹ̀yìn kúndé rẹ ṣọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ọ̀nà kò wá ní kí ó pa ẹ́ lẹ́kún o ò ní búrìbùrì kó o bá wọn jíjọ́ ẹ̀sìn ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ o ò ní mòfo o ò ní ròfo lágbára Ọlọ́run ọba Àgbékẹ́ adé o ayọba gbéra lè òdìdè òní ní ìṣọjọ́ ìbí rẹ gangan ilé mama tẹ́ ní iye o mama yẹ́mi sí máa gbóhùn ẹnu mi mama tì mí lẹ́yìn orí rẹ ò ní burú ikú ò wá nípa àwọn ọmọ tó bí oṣọdún eléyìí náà wàá tún ṣe mí sí towó tọmọ tàláì ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ Àgbékẹ́ ilé ti yá o ayáwó tẹ́dùn ṣe máa bọ̀ ilé bàbá tó bí ọlọ́mọ ni ẹ̀pẹ́ ní í ṣe ilé o èèyàn tí ó rè bẹ̀ mo ní kó má ṣàfihàn ẹja ni wọ́n jẹ́ ilé àwọn bàbá ẹ̀yìn odò ni wọ́n wẹ̀ ilé bàbá rẹ̀ ọmọ aṣẹ́já sọ̀rọ̀ ẹ̀pẹ́ ilé ọmọ afẹ́já yẹn já ẹ̀rọ ẹ̀pẹ́ bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ wẹnu ìwọ̀fà ẹ̀pẹ́ wọn ò gbọ́dọ̀ wẹ̀dò ọmọ bíbí inú ẹ̀pẹ́ ní ó wẹ̀dò tí ó sì gun omi ọmọ ẹ̀gbá alárọ̀ ọmọ ogun mẹ́dẹ̀ẹ́dẹ́ ọmọ jínígbé o ogun àjíníkin ará ogun àròkun èjì dá lọ́jọ́ èjínígbé ará àdálẹ̀ ọmọ ọlọ́kọ́ tuntun ṣàgádà mọ́bẹ̀ ní mọ̀yà ọbẹ̀ mọ̀yá di méjì odò ọgọ́gán lé bàbá tó bí ọlọ́mọ gbogbo ọmọ ẹ̀pẹ́ tí mo mọ̀ ń ṣọ̀lẹ̀ olówó ni gbogbo wọn iwájú yín ẹja ni ẹ̀yìn ẹ̀pẹ́ omi ni méje lògùn dìgbòrò ẹ̀pẹ́ ògún onírè ní jàjà o Àgbékẹ́ o ògún onírè àjàdó ògún nǹkan làwọn àjẹgbé ògún alápatà níjẹ̀ fún ẹran lé bàbá tó bí ọlọ́mọ ògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ nílé ẹ̀pẹ́ nílé bàbá rẹ̀ já ni wọ́n jẹ ògún gbẹ́nàgbẹ́nà òjèjì ni wọ́n jẹ ògún mọ́nàmọ́ná o ní ti èkúrú funfun òkó lé ara lágbẹ̀dẹ Àgbékẹ́ o oníṣẹ́ máa ní ìjọlẹ̀ Babájídé tó fọ́ láya ni ìkẹ́ni eréke ni wọ́n níbi owó pé sódé ewé àwọn lọ́mọ akẹ̀sán baálẹ̀ ọjà nílé àwọn ọkọ tó fẹ́ ọ̀láya ọmọ morẹ́yẹ máma moroko tán ẹyẹ sì ti fò lọ ọmọ akénígbó kẹrù ó gbára ọ̀nà ni wọ́n porí kí àwọn bàbá tó bí wọn lọ́mọ Ìjẹ̀bú ilé ọmọ èrè nìwà àwọn lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé ìran bàbá wọn ló kọ́kọ́ náwó dọ́là òyìnbó tó dé òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ sí ló wá dówó tẹrú tó dówó tọmọ. Happy birthday to you o Adéọlá Àgbékẹ́ ayọba tí wàá ṣọdún eléyìí náà ó ṣe tẹ̀mí sí nínú owó ọlá àtàìkú tí ń ṣe baálé ọrọ̀ tọ́ba níta ló ń dábí ẹ̀dùn tọ́ níta ló rọ̀ bí òwe àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi jẹ́ Aliu bàbá tó bí lọ́mọ ẹ̀gbá ni mímọ́ ní sábì àgbòǹgbò àkàlà.